Kùkúmbà yẹn ó wù mí kí n rà á bọ̀ owó ẹ̀ ti pọ̀ jù. Kíni mo ti rán jẹ mi ò mọ̀ pé
ẹ ti wá ń wá ilé tó kàn ẹ́ mo ti fi sẹ́nu mo ti mọ̀ wọ́n fẹ́ kí n ti sẹ́nu èsì á dá báwọn. ohun tí ò yá àwọn ọmọ ṣàlàyé fún wọn. pé bí ń pa ní. àti ìgbà tó ń gbà wẹ̀. ìdí á máa pa. ètùtù ò lè jẹ bá ń gbọ́ dídí fóònù wa gẹ̀yẹ́ lè jẹ. ìyá kàn mọ ọrùn. Bábí kò lọ́wọ́ má kò fún ìgbà náà ó 500. Ẹ wo àwọn kìíní yẹn. Ó lè sọ̀rọ̀ àbí wọ́n ní ṣé kán mú 500 wá ò sọ̀rọ̀. Wọ́n gbowó tán wọ́n kówó fún àwọn wá wojú mi. Náà mi ì tí gba owó yẹn. Ẹ rí pé owó brọ́dà yẹn bẹ́ẹ̀. Àní ẹ kówó fún wọn tán àwọn wá wojú mi. Ṣé àwọn òbá béèrè pé. Ọlọ́mọdé náà fọgbọ́n ṣe é. Bí táwọn oní kí n tún wá padà wá. Bí táwọn oní kí n padà wá. Padà wá fi. Ẹni kan fi sọ́dọ̀ ọmọ méjì láti. Tó bá wù yín a máa close ní 7. Ẹ má wọrí màá bá yín sanwó fún bàbá mi sí ọ̀dọ̀ wọn méjì láti. Tòótọ́ mọ́mí delight máa gbowó ẹ gbọ́. owó tó yẹ pátá lónìí. Ọlọ́run owó mi kọ́ mi nídà sí pọ́ lọ́run náà èmi kọ́ lónìí ṣé mi lónìí ṣùgbọ́n mi delight lónìí. Ẹjọ́ ńlá. Ó dáa mo ti gbọ́. Oh God has joined together. Ṣùgbọ́n nígbà tí wọ́n bá fẹ́ gbowó lálẹ́ tó wá ní ó yá ìmúwó lágbájá wa bọ̀ tí nígbà tí wá ti wà ń lẹ̀ bẹ́ẹ̀ tí yàrá ra pàǹkà ẹ̀wọ̀n nínú pọ́ọ̀sì bí èmi ló fẹ́ nu. Iṣẹ́ gan tó kéré jù gan ló ń fún mi problem ẹ rí pé mo dìde látàárọ̀ ọ̀nà mo ṣe ẹ ṣe owó yín ṣùkú 500 owó mọ́mí ṣùkú 500. Wọ́n lé yín àwọn kan yọ. Ṣe má bọ́dà láti ṣe fún yẹn fún yẹn gan ò lè rí network. Kí lẹ́ni tó yìí? Ò lè rí network. Ẹjọ́ ẹ fún mi ní kíní ìtásán náà. Wọ́n ti ṣiṣẹ́ lórí network rẹ̀ smell ẹ̀gbọ́n náà. Wà sọ́gbọ́n tẹ̀lé bá wa dá sí. Òun náà pè ní tòsí. Ẹ̀ka ilẹ̀ ọ̀pá pọ̀ mọ́ra wọn. Ẹ páàkì ẹ̀. Rest in peace. Bóyá tí bá náwó tí kú bẹ́ẹ̀ máa rí ìlú. Mi ì ní sọ́mọ́ fún ọkọ̀ lọ́dọ̀ mi. Àlàáfíà lè wá. Àti tí mo lè ra mọ́ náà. Ìgbà kan náà lèèyàn ń ta small phone 1.5. Ilẹ̀ wí ọ̀gá ṣe ní màá rí. Ẹ máa rí 8K. Tó wà báyìí náà. 8,000 small phone ilé ilé mi o. Ẹ̀yin gan mọ̀ pé tí wọ́n. Ṣé á tẹ̀? Bẹ́ẹ̀. 8,000. Kì í ṣe tuntun o. Tuntun ẹ̀ báyìí 18,000. Ẹgbẹ́ ìwò tó wà lẹ́yìn. Ilé ẹ̀kọ́ tuntun ẹ̀. 18,000. Ọ̀pọ̀ 18,000. Mi ṣe à ń ta fóònù mi ní 80,000. Ẹ kì í wọ́n tẹ́ ló wà yẹn. Ó ti ẹ̀ ti tán lọ. Tó wà tó sí. Ẹgbẹ́ ìwò. Mo kàn ń gbé wọn ara ni. Glass cup àbí ọ̀gbìn.